Welcome to iSeen TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching. Mo kí wa káàbọ̀ sórí ìkànnì iSeen TV ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Èmi àwọn sọ mo ní ìṣẹ̀lẹ̀ tó pín Nàìjíríà yìí. Ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ á ní iSeen kí ló wí? Láàrín wa ṣé lóòótọ́ ni? Ọ̀pọ̀lọpọ̀ ọgbà lèmi àwọn sọ mo ní àwọn ìṣẹ̀lẹ̀ tó pín Nàìjíríà ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹni sá wò ó. Ẹ wo caption tẹ́ ń wò lójú ìwòran yín yìí. Ẹ ti rí nǹkan tí caption yẹn sọ. Gbogbo ìwé ìròyìn pátápátá ló gbé. Òun ló gbé. March 19, 2026 ni ìwé ìròyìn yìí gbé. Gbogbo ìwé ìròyìn gbé jáde March 19, 2026. Bẹ́ẹ̀ ni ẹ lè mọ̀ pé òní náà ni 20 oṣù kẹta ọdún 2026. Èyí tí ṣe pé ìwé ìròyìn yẹn ànáná gbé jáde. Bẹ́ẹ̀ ni mo ṣe ní sáré kà sí wa létí torí wípé èmi àwọn sọ́n gbogbo ìgbà báyìí mo ní tí bá ti ń ṣẹlẹ̀ báyìí lèmi ò mọ̀ gbé wá. Ó wá nídìí kan tí mo ṣe ní gbé ètò yìí wá torí ìròyìn ti jáde látàná. Ó nídìí kan ni mo ṣe ní dandan mo gbọ́dọ̀ gbé wá lónìí. Ṣé ẹ rí i pé òní mo ṣe sọ yẹn 20 ni ṣùgbọ́n ìròyìn yẹn àná ló jáde. Ẹ jẹ́ sáré wá tẹ̀ sójú ẹ̀nà kẹ́ ẹ sáré wá gbọ́ kẹ́ ẹ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo ìwé ìròyìn ló gbé ṣùgbọ́n ilé tí mo fẹ́ kà ẹ̀ máa kà látinú Premium Times ló gbé. Bẹ́ẹ̀ ni eléyìí tí mo fẹ́ kà òun náà lẹ́ ń wò lójú ìwòran yìí òun náà lẹ́ ń wò yẹn kí ni ìwé ìròyìn yìí sọ òun náà lẹ́ ń wò yẹn ó ní exclusive how suspected coupists allegedly plotted to capture Aso Rock and eliminate Tinubu and others. Hey! How they intended, how they plan to kill President Bola Ahmed Tinubu ọmọ olódòdẹ. Eliminate Tinubu and they capture a whole Aso Rock o. Ìlú àpáta agbára là ń pè ní Aso Rock. Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò gbọ́ tí wò bá mọ̀ tí wò gbọ́ Yorùbá yẹn àpáta agbára òun là ń pè ní Aso Rock. Ẹ jẹ́ sáré wá mọ̀ tẹ̀ sójú ẹ̀ kẹ́ sáré gbọ́. Ó wá ní àwọn nǹkan kan tó láwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣókàn tí ń tò sáré tẹ̀ ẹ́ sí ni mo ṣe ní ẹ farabalẹ̀. Tẹ́mi bá ti ń sọ pé kẹ́ ẹ farabalẹ̀ ó nídìí ni torí mo fẹ́ kẹ́ ẹ lẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni ẹjá kẹ́kọ̀ọ́ ni yàrá akẹ́kọ̀ọ́ la wà ẹjá kẹ́kọ̀ọ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ máa bá ń like ẹ máa bá ń share ẹ máa bá ń subscribe sórí ìkànnì yìí. Ẹ jẹ́ sáré máa tẹ̀ sójú ẹ̀ kẹ́ gbọ́ nǹkan gẹ́gẹ́ bí ìwé ìròyìn Premium Times ṣe gbé ẹ máa gbọ́ o. Wọ́n ní the details suggesting an elaborate plot by suspected coupists, conspirator to storm Nigerian seat of power, seize the presidential villa, Sengbo, capture President Bola Ahmed Tinubu, kan mú kan kì í. Wọ́n ní ẹmú ẹ kì í, àmọ́ ṣẹran bí rẹ̀ ni. Ọmọ olódòdẹ, Aṣíwájú Bola Ahmed Tinubu, wọ́n ní kan mú kan kì í, kan gádà rẹ̀, kan gídìbọn kú ẹ̀. Èmi kọ́ mo sọ ìwé ìròyìn bí Premium Times ṣe gbé òun ni mo ṣe ń sọ yẹn bọ́ ẹja farabalẹ̀ bẹ́ẹ̀ ni ẹja farabalẹ̀ ká lè gbọ́ra wáyé nu yàrá akẹ́kọ̀ọ́ tá a wáyé ẹ jẹ́ sáré wọn tẹ̀ sójú ẹ̀ dáadáa. President and capture President Bola Ahmed Tinubu and other top officials in a coordinated operation that spanned key military and national assets. The finding shows that beyond earlier report of assassination plan kì í ṣe pé wọ́n fẹ́ assassinate nìkan. Ṣé ń gbọ́ àwọn tí Yorùbá tún gbọ́ Yorùbá yẹn jẹ́ tó túmọ̀ rẹ̀ kì í ṣe pé wọ́n kàn fẹ́ kàn pààyàn kan gbẹ̀mí ẹ̀ nìkan. Ẹ máa gbọ́ nǹkan tó ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn o. The alleged plotter also designed a multi-layers operation aimed at taking control of Aso Rock. Kì í ṣe pípa nìkan wọ́n á tún gba Aso Rock náà. Ṣé ń gbọ́ and other key locations like bí House of Rep, House of bí Senate House bí military Ministry of Defence. Àwọn key position tó ń control orílẹ̀-èdè tó ń control Nàìjíríà. Wọ́n ní gbogbo ẹ̀ pátá ní ètò ti wà láti gba gbogbo ẹ̀ pátá kákàṣe tau fún gbogbo wọn kádẹ̀. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o ìwé ìròyìn ló sọ ẹjẹ́ tó kà á kẹ́ máa gbọ́ mo kàn ní explain rẹ̀ dáadáa ní Yorùbá kó lè yé wa dáadáa náà ni. Ẹ máa gbọ́ wọ́n ní the alleged plotter also designed to
designed a multi-layer operation aimed at taking control of Aso Rock and other key locations, neutralizing top military leadership, aimed at decapitating Nigerian command and leadership structure. Ṣé ń gbọ́ o? Wọ́n máa gbogbo ẹ̀ pátápátá látòrí ààrẹ ni o, Vice President Bola Ahmed Tinubu, Kashim Shettima ni o, Akpabio ni o, Speaker of House of Rep wa Tajudeen Abbas àbí gbogbo wọn pátápátá ẹ máa gbọ́. At the heart of alleged conspiracy was a plan to overrun the presidential villa in Abuja, Nigeria's most fortified political stronghold, and captured the President Tinubu along with Vice President Kashim Shettima. Sótán ìṣe Tinubu nìkan, wọ́n gbé Shettima náà, wọ́n jọ gbé gbogbo wọn náà ni, kì í tẹ̀sí kó wọ́n gbé wọn lásán, wọ́n ní wọ́n ti ní plan wípé kí wọ́n pa wọ́n ni. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan ni pé plan tó ti wà ńlẹ̀ ni pé kí wọ́n pa wọ́n, kì í ṣe pé kí wọ́n kàn capture wọn nìkan. Senate President Godswill Akpabio and other House of Speaker Tajudeen Abbas were also to be captured and possibly eliminated. Ẹgbẹ́ o, ìwé ìròyìn bó ṣe sọnù o, ìwé ìròyìn Premium Times ni mò ń kà lọ́wọ́lọ́wọ́, ẹgbọ́n nǹkan tó sọ. Ṣé ẹ rí nǹkan báyìí o? Mo sọ kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, mo ní táwa bá ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn nǹkan táwa ń rí information táwa ń rí online, tá a bá ń sọ̀rọ̀ ó ní reason. Pẹ̀lú gbogbo ẹ̀bí gbogbo ẹ̀ ṣe ń hit ńgbà yẹn, mo sọ mo ní kéde kan nígbà tí ìṣẹ̀lẹ̀ ẹ̀dẹ̀ ṣẹlẹ̀ wọ́n ní wípé rumor ni. Mo wá sọ lọ́jọ́ yẹn náà, àwọn tó bá wo fídíò tí mo ṣe nígbà yẹn mo sọ, mo ní out of every rumor there is a reality, there is a fact. Ó dàbí òwe bí ọ̀rọ̀ kan tá a máa ń sọ ni pé out of every nonsense there is a sense. Torí tí rúmọ̀ kan bá ti ń wáyé pé kíní ó ṣẹlẹ̀ o, kíní ó ṣẹlẹ̀ o, kíní ó ṣẹlẹ̀ o, ẹ ti mọ̀ wípé n tó bá fi lè dé public domain, ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣe tán tó fẹ́ ṣẹlẹ̀ pátápátá ni. Ọ̀pọ̀lọpọ̀ àní kò lè ṣẹlẹ̀, is a lie, kíní kan kò lè ṣẹlẹ̀, ó ń lélẹ̀, èmi kọ́ mo sọ o, èmi kọ́ mo sọ, ẹ ṣáà gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ gbọ́ bá àbẹ́ gbọ́, ẹ jẹ́ n kà á, kí n máa kà á síwájú díẹ̀ sí i, torí àwọn èèyàn mo ní mọ̀ túmọ̀ rẹ̀ náà nítorí ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀sìn mọ̀ sọ òyìnbó mọ̀ kí n sọ ọmọ òyìnbó, Yorùbá ni ẹ́, bẹ́ẹ̀ ni Yorùbá ni mí, náà mo ṣe lè mọ̀ túmọ̀ rẹ̀ torí àwọn ọmọ mi àbá mi ti ń gbọ́ mi nílé. Ẹ jẹ́ tó kà á díẹ̀ sí i, kẹ́ tún gbọ́. Wọ́n ní investigator says specific officers were detailed to lead the assaults on the villa, forming what source described as decapitation units of the operation. The alleged plan extended beyond political leaders to include key security figures such as National Security Advisor Nuru Ribadu, then Inspector General of Police Káyọ̀dé Ẹgbẹ́tókun ní tẹ́lẹ̀, ṣàpè Káyọ̀dé Ẹgbẹ́tókun ló wà ń bẹ̀ tẹ́lẹ̀ kí wọ́n tó yọ ọ́kàn tó wá fi tún jíìdì ìṣù sí i. Òun náà wà lára àwọn tí wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe tàòtàò fún gbogbo wọn, ṣùgbọ́n orí kọ́ ọmọ yọ ń tiẹ̀, orí tẹ̀ tí kò gbogbo wọn náà yọ. And State Security Service Director General, that is Adeola Ajayi, all of whom were marked as high valued targets. Ẹ jẹ́ sọ eléyìí, ṣé ẹ rí tí ìròyìn tí mo ṣe ni mo gbọ́dọ̀ gbé wá torí ìròyìn ayọ̀ ló jẹ́ fọmọ Yorùbá. Ẹ wo nínú gbogbo àwọn tí wọ́n kà sílẹ̀ yìí, ẹ rí pọ́mọ Yorùbá ó pọ̀ o, torí wọ́n ní gbogbo key figures yẹn pátápátá ni wọ́n fẹ́ make sure pé wọ́n ṣe tàòtàò fún gbogbo wọn. Ṣùgbọ́n orí kọ́mọ yọ ọmọ olódò dẹ. Ìdí tí mo ṣe sọ nìyẹn wípé end of one Nigeria has come.
Torí wípé if they eventually succeed, maybe to eliminate or to remove President Bola Ahmed Tinubu, Nàìjíríà máa pín. Èmi àwọn sọ gbogbo ìgbà, àwọn èèyàn máa rò pé mo ń ṣàwàdà ni pé I say, what are you saying? I'm telling you the reality. If they successfully eliminate or carry out the coup and remove President Bola Ahmed Tinubu, believe me sincerely, that moment Nigeria break up start immediately. Yoruba will not fold their arms and look and see their home to be ridiculed. Bẹ́ẹ̀ni Yorùbá máa sọ nǹkan kan tí inú mi máa ń dùn sí, wọ́n ní tá bá ń jà bí kákúkọ́. Bẹ́ẹ̀ni a lè mọ bára wa jànú ilé o, ṣùgbọ́n tí ará àta bá lóun fẹ́ yọnu sí ọ̀rọ̀ wa, ìgbà ẹran ni wọ́n tó mọ̀ wípé Yorùbá pa wà united. Ìlú fàǹgbà tẹ́rí Sunday Igboho sọ wípé kíní kan ìfẹ́ ni ẹ̀jẹ̀ ni tá à ń sọnù, kì í sọ̀rọ̀ tribalism, it's not about tribalism. You must love your brother. Mo máa ń sọ nǹkan tó pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ, mo ti sọ several times, ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe náà attack mi, má sọ bẹ́ẹ̀ mọ́. In Yoruba we have structure, and the structure is why things is working. A lot of people are saying, how does it work? We have structure. That is why Yoruba are still relevant in Nigerian politics. I know many people will not believe what I'm saying. No, I'm just saying but I'm saying the reality. We have structure, and that is why Yoruba remain relevant. They cannot do in this Nigeria without Yoruba in Nigerian politics. Sentiment apart, because there is a structure. There is a structure. And a lot of people don't really understand that. A lot of people don't really understand. During the PDP, when they see that, during Obasanjo, when they see that it was PDP that is reigning, you see a lot of Yoruba, they started the campaign, bam, to the PDP. Lagos State, then, that was when Asiwaju Bola Ahmed Tinubu stood his ground and said that all of us cannot be in one party. Let us be opposition. But today, the same President Bola Ahmed Tinubu, listen, because a lot of people say you are contradicting yourself. No, I'm not contradicting myself. Today, President Bola Ahmed Tinubu is telling them, come to my party. If they too want to be in strong opposition, this is the time for them to stand their ground. But they fail to do that. All of them, they are running now to APC. I'm not trying to contradict myself, but get the point. If a system needs to be survived, there must be an opposition. In America, they have opposition party now. They have. So, but in Nigeria, all of them want to belong to national party because they cannot stand their ground. That is why Asiwaju will continue to be relevant, because then he stood his ground as a system, as a Jagaban. He stood. He said that I will not join you people, I will be on my own. And he stood the ground and he owed the Lagos State when during Obasanjo. But all of them today, they see as an opportunity to get their billions and everything. So who is now a betrayer? We need to understand how systems work. Many of them don't understand. They are just after the money. They are not after their territory. And I'm saying it, I said that if they succeed in removing President Bola Ahmed Tinubu, or if they succeed in eliminating him, Nigeria will split immediately. You see the way the Northerners are shouting now that the UK, they are endorsing President Bola Ahmed Tinubu against 2027. Why won't they endorse him? He knows how to play his card. That is what I'm trying to say. That the only person that is still holding Nigerian system together today is Bola Ahmed Tinubu. Try to eliminate him and see whether Nigeria will not divide. Try to eliminate him. Try to let there be a successful coup and see whether Nigeria will not break on that day. That is why, the reason why the UK are welcoming him, do you think they don't know what they are doing?
They see him as a custodian. They see him as somebody that is still keeping Nigeria. That's why they give him welcome. What happened to Tinubu has never happened in the past 37 years. And it's happening now. They know what they are doing because they have seen a new emperor that can hold tight the system. But they want to kill him. They want to eliminate him. You don't understand. Let me read more before we round it up. According to the newspaper, multiple reliable insider, the operation was structured like a full-scale military takeover with units assigned to 6 strategic installations simultaneously, while other teams move on the presidential villa. Another was tasked with taking control of Niger Barrack, a critical military formation overlooking the presidential villa and housing the country's top military chief. Their specific officers were allegedly assigned to eliminate top-ranking officers, including the chief of defense staff and the service chief. Additionally, the units were designed to capture the armed forces of the Nigerian complex in Garki district of the nation capital and secure Nnamdi Azikiwe International Airport effectively, cutting off both military coordination and top routes. They have finished everything. Allah, look at your President Bola Ahmed Tinubu. They have succeeded in everything. They have gathered all their information. But Allah to your President Bola Ahmed Tinubu ni o. Allah to your ni o. But èmi a máa sọ wípé if they succeed, Nigeria will not be together by now. What's your own opinion in the comment section? Let's meet in the comment section. What do you see about this, the report? According to the Premium Times, that's the information. Ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ bá like, ẹ share, ẹ subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o. iSing TV, lélẹ́yìí. Ẹ ṣé o. 10:30 sí wa ní gbogbo ìgbà. Please like, share, comment, and subscribe. Thanks for watching.